Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Lori oro ilu gangan me nse tan lati so nkankan lori etele tori pe isesi ati iwa ti awon ara ilu gangan wu ko je kinu ti me gan odun ati so nkankan lori oro re awon ara ilu gangan won a se daada. Awon ara ilu gangan awon ni won jara awon logun awon na jara awon logun e ma je atara wa o nisin awon ara ilu gangan clamor won pariwo kolo isande gbo ma bo ni ilu gangan solo isande gbo wa ma so ti won ilu gangan ni awon ni won jara awon logun e ma je ka tara wa won gba yin loko eru lekini won gba yin loko eru lekeji se eyin gangan eyin olori te ro nigba ti won gba yin loko eru tan to lo isande gbo yo yin loko eru tan kin le fi san fun eyin ara ilu gangan ise bi le lo ile je bi le tun lo dibo fa won oloselu awon oloselu te lo dibo fun awon lo ye ke ma pe bayi kan wa gba yin le lowo lowo awon awon fly tan terrorize ni bayi awon awon oloselu awon eyan gba yin loko eru won so fun yin pe one nation o koko da mo orilede yi o koko ijoba ti nbe nbe yo an lu fe mekun na melo awon te wa lo dibo fun e se awon loye ke ran so pe awon loye ke ran se pe o ki so lo isande igbo lo ye ke mo to ma pariwo ki ko ma bo ko wa ma gba yin le se ba won kan le dibo fun lenjo meta yi abi ki sa won kan le eyan ara ilu gangan alai more ni yin alai more ni yin amore su ni se ni amore su ni se ni e n pariwo omo loma o fe mi re wegunjo ni o wa ja ntori ijoba nle kiri sai lo ye ke lo ma dibo fa won lo selu iku lo wole to yin e wa rurun kan to ti baje e ba ti gbo solo isande igbo lenu ke kora yin jo kan ro yin lagbara ke kora yin jo ke ma talk akiri gbogbo nu gbo e wa nte lo lo selu kiri e ndibo won dibo lu gangan won dibo se lu gangan lo ya ti dibo pe la duro to sele sian tan Fulani baye won je tan ba gbo nkan won je tan pa won oma won tan pa ogo ogo orilede Nigeria ni lu gangan be yen laye igba yen ko na teye a ma dibo nbe lenjo meta yi awa si npariwo Yoruba nation gbogbo olu gangan ko senti yo ye ko support Yoruba nation ko ye current o dibo fun oloselu kan be ko ye current o ma dibo fun oloselu kankan ni lu gangan ibe na ma ti ndibo tan kura won tawon senator won awon chairman won tan foko kun won kaakiri tan lo dibo ori yin ti daru gbogbo eyin chairman gbogbo eyin ara ilu gangan te fi ku pa awon ogo yin ori yin ti daru ori yin o ti daru tori yin o ba daru ni so lo sunday igbo lo ye ke wa ma paru ko wa gba yin le awon senator te lo dibo fun awon chairman te lo dibo fun te lo dibo fun recently kilo te le pariwo kan wa gba yin le kilo le te le pariwo awon e kan wa gba yin le program ti won kokko se laaro yi olu gangan tori pe inu iwa ti won wu lelu gangan inu re nbi me ni oje mi nfe segbon bi mo tun se to bi mo se program mi aro itan ti mo tun wo program ilu gan mo fi se program le npe si ye ba fe pe mi e pe mi sori number mi e pe mi sori na e je npe ni number mi sile dadi wa ba njo lati boya UK ni tabi US e je npe number mi sile te le pe mi si ma pe number te ma pe mi si sir segbon mi ready lati se program lori oro yi gangan mi ready sugbon awon aya wa kan tun pe mi awon aya wa kan pe mi latoke okun pe kin da kan kin se program le lori tori pe oro ti nso lori re oro ti o ni te opolopo awon eyan lorun ni orodu oro ni ma si so to da awon ara ilu gangan amore su ni se ni won omo awon ni sunday igbo gba kale tan fi nle sunday igbo kiri kin na bi san sunday igbo kin na bi san fun kin ni tan bi san fun ese da kan awa e wa n pa ogu awon omo yin e n pa ojo ola awon omo yin ni ilu gangan e n pa ojo ola awon omo yin e wa rurun tan baje won sun pala won sun sun won sun afin oba ilu gangan eh sawon loye ma saye won wa n lo dibo won te lole ni ilu gangan ko ye kare nkan ma te lo loselu awon alaini ronu awon olopolo kuku hello wa alaikum salam salam alaikum afa wa rahmatullahi ah baba wa banjo eyin na tori yin lo je ki pin number mi soju screen
Okay. Now. Mo wa lori live program ni. O da be, ni mu che du. E ti ka won wa gbo mi. Eh, awon eyan tin gbo yin bayi daada. Awon ara ilu gangan. Awon kon ko ni je biliki. Won awon je biliki. E mo daada. Naam. Iko nu won so fun mi ni jeta. O so fun mi ni jeta pe awon lo si, awon lo ngbadura. Ibe yo ba ni se ma bo si. Mo da so ni o. Mo da so ni o. Naam. Awon tan ba n gbadu against Yoruba nation adua Olorun ni se adua won ni gbigba e wa duro awon eyan ti won pa se ri pori won ti daru se ri pori e wa duro awon eyan ti won pa ni ilu gangan e wa duro eyan ti won pa awon olori ibu eda kan to wa ma so pe ki Yoruba nation o ma bo si se ri pori olori ibu lawon tan ba n so be Amen. Won a sunkun ojo ola. Won ma sunkun ojo ola pelu ogo Olorun tiran tiran. Pelu ogo Olorun. Ajo ma se rally Eko ni pelu ogo Olorun ajo ma koda ma waye bi mi o se raye to rally Eko yen ajo ma se ni awon ara ilu gangan na kogun jara won o emi nso o awon ara ilu gangan won lo dibo fun awon oloselu kilode to wa je pe ngba ti wahala sele ti won wa pe awon oloselu tan dibo fun kan wa gba won na wahala to je pe Sunday Igbo ti n bo ro Yoruba nation kiri won pe won sori oro Yoruba nation won a tele Yoruba nation ah I want Lord Dibo follow sin. Afa. No. Ewo ma se se won ewo ma se se nitori ijekuje nitori olori ibu lopo junu opolopo awon oba yen ewo ma se bayi awon omo lomo je ewo ma se bayi awon omo lomo je mi nfe so lori oro yi tele sugba awon ti won pe mi pe kin da kan tori oto ni program ti mo ti se program laaro yi oro ti ma so lori re tori pe awon ara ilu gangan ni won kogun jara won o awon an pe Sunday Igbo ko ma bo awon pe Sunday Igbo nigba ti Sunday gba en loko eru tan ki lo leta le ku awon omo won jo ki won empower won ki won ma kaakiri kan ma patrol gbogbo awon oriko yen awon lo sun won sare tele oloselu awon oloselu si won ti won lo dibo fun awon loye kan pe seyi makinde tan dibo fun awon pdp ti won dibo fun loyo stage se ba won loye kan ma pe kilo kan Sunday Igbo se Sunday Igbo so je joba ni tan pe Sunday Igbo awon olori si awon alaabo la kai awon alaimore awon alaimore gbogbo iya ko wa laarin won na lai lo ndo afa na olohun o le chamo bitin yo lo pa so pe atiko yo ti to e da ko ni pa beri o no ko ko lo fun mali jo ku e o ti ko lo pa abore mi na o ko ni ala wa so olohun wa se bi boss wa le ni o ti wa la na o ka to ka gba awon o ti a ko lu ni
Ah, yo mo mi loju ipe iwariri okan ba mi latoru atago meta oru ni mo ti ri ni mo ti ri sugbon to ko je ibanu je fun mi baba wa e da pe je n fi ile tori mo ori program je ma ba program mi lo so esinza in to ko je ibanu je okan fun mi o ni awon atan pe awon ni asaju nilu gangan opolopo won olori ibu ni a opolopo won lo ba mo power bank mi wa ninu oko wa gba kikaki ba mo power bank mo ti wa ni low battery ba mo power bank ke to ba je debe ko te unlock ko si nilu gangan se so awon ara ilu gangan nigba ti won dibo o ya mi lenu I was so surprised pe awon ara ilu gangan won dibo follow selu nigba ta n soro yoruba nation ni lu ni lo tan ba nsoro nipa ile yoruba ibi ti mo lero pe ko ye ka ti ri enikankan jade lati dibo fun oloselu ni lu gangan wa ibi ti o ye ka ti ri ati omode o atagbalagba won ko ye ka ri eyan kankan ko jade dibo fun ta ba ti ri awon ilu mi laduru sele to sele si won to lo nsi gbe mesaya dede lati wa gbe won nija tori won le joba tin le olohun sunday igbo kiri tori titi won na se sunle ikanu awon ale to lo sunday igbo ko tori awon ara ilu gangan na se sunle olohun sunday igbo won sunle igbo won tori won won le emi re kiri tori won awon soja n patrol re tori won won fe gbe tori won won lo de na de ni si lona kinan pe guru maraji won lo de na de olohun sunday igbo lona guru maraji ni tori awon ara ilu gangan ni tori ipo le awon tin terrorize won o wa le won ta a to wa n sare tele oloselu kiri se ri pori won ti daru se ri pori se ko sokunrin ninu oluwa ni ko sa lagbara lo oluwa ni ibarapa mejeje alagbara la mo won si won ni asiri lowo gbogbo ibarapa mejeje se ba siri nbe nbe se ba lagbara nbe nu won se won wa lo mo kankan to lagbara won a lo logun nbe won lawon afan la nla nbe kini wa kini this se fun wa lo isan de gbo kiri o kini ri se ten wa lo ise e fo mo lo ma le iku yin ni nku lo aja oni aja kan oni roro titi ko so ojule mejo papo o wa si lo yin oba nle fulani lo so ni o kan ma ba yin so lu yin so ni o lo e lo ba won baba yin tan tan so ko eru awon baba yin tan tan so ko eru e lo ba won ke lo ke won ti sun sun le oba yin asan le oba yin se ri poju tin gbogbo eyin asaju le yoruba better e te corporate pelu awon odo e corporate pelu awon omo yin te ba corporate pelu awon omo yin ma se ma sun afin meyin lori niyan ododo ola wa ba nso te ba ti corporate pelu awon omo yin bi won se ma sun afin meyin lori niyan gbogbo eyin loba loba ile yoruba gbogbo eyin jankanjankan ile yoruba gbogbo eyin otokun ile yoruba e corporate pelu awa odo awa omo yin te ba corporate na ma sunle meyin lori won ma pa won omo yin seju yen won ma pa yawo yin seju yen won ma pa won eni awon eyan yin awon te nife si julo awon te feran julo won ma pa won seju yen seyen la wa fe ni ile yoruba seyen la fe ni ile yoruba e won to sele nlu gangan won gi owo bole won gi ori bole won sun afin oba won won pa yin mo yi odo nilu gangan mi n fe so le lori tori ibanuje lo je fun mi o nje ibanuje fun mi won fo pada fi bi san ibina pada fi su olo isande gbo lori ero ilu gangan ilu ti o gboro ilu nile yoruba ibi ti o ti ye kari eni kankan to ma so pon fe dibo fun loselu leyin kan ma pari wo yoruba nation nilu gangan wa awon eni bi gbogbo won gba won loko eru tan won yo won loko eru tan won sare tele lori oloselu kini won wan dibo won dibo won dibo nilu gangan abai yo bo won ni awon tan dibo fun kan pe won bayi kan lo pa won le awon were eyan awon oponu eyan awon te dibo fun nilu gangan e pe won bayi kan wa gba yin le
awon lo ki solo olo sunday igbo ni lu gangan sunday igbo le dibo won ni awon te dibo fun ni ke pe ko so se lu ko jenji o so le nkan ko gbe nkeke fun o n sise re bo lo n se ran ni o wa gba yin letan e wa ko yin se wa n te lo lo se lu kiri se di pe didirin ni eyin le jara yin logun eyin ara ilu gangan eyin le jara yin logun awon oba yin na ja yin logun awon asaju yin lelu gangan awon na fogun ja yin awon na pa yin lo mo eyin na si para yin lo mo tawon oba yin ba sin dari nipa tan fe ma sawada yin ni tawon ma soro soke nipa ti joba fe ma tan fe ma si awada ri sawon ma soro soke pa afẹ awon ofẹ be fun yen be gun yen fun ko fẹ ko ni fẹ na ni afẹ be si be fun ko gba ko ni gba na ni lori nto ba da la wo te wo gba lowo lowo ijoba tabi lowo anybody nti o ba ti da ni te wo gba ba mu power bank yen to ba gbe nti o da wa a ni te wo gba o te ba gbe nto da wa eh eh ajo ma dialogue lori re nto ba da a ma dialogue lori e sugbon nti o da e ma wa gbe nti o da wa a wa te wo gba nigba ta si ere eh nigba ta ya were gbogbo eyin ara ilu gangan eyin le fogun jara yin o e fogun jara yin won gba yin loko eru sai wa nsun tiye tiye e nsun tiye tiye laarin odun kan seni ta lo ye sun nu yin won gba yin loko eru san se sunday igbo na ni ko wa ma se ko aye ma je mi guard yin millionaire mi ko da ki se millionaire billionaire lo lo sunday igbo billionaire tin wo gbo kiri tin fe mi ewe wu kiri eyin te ni nkankan te jamo nkankan to ye ke kura yin ke ma gba si otan ke ma gba si ale ke soro aye di ode lori be se gba aye loko eru an sun nu le awon oponu sunday igbo ni ko wa ma so yin won sun seyin ara ilu gangan lo ye ke ma sun ele fulani lo ele awon tin terrorize yin lo e se bon lo ni san lo ni ageku ejo e ma koro ni ma se ele yan lo ni di eru re ele yan lo e gba je lenu ti tin jeun e gba ko nbe ki se pe pa o ele lo ni o e wa e ori yin o wa pe debi ke ru pe won le pada wa won to wa koleta pa won bo aban so fun pa won bo se won so fun pa won bo won so fun pa won bo e wa joke tetere sunday gbo yo wa si kini omo loma oni o wa ma so yin oni o soro edi mi gadi o lo ma soro re do de fun yin eh o ma so ayo ya tun wa ma ri atun ma wa ri atun wa n te lolo si ilu kiri e tun wa n dibo awon chairman te lo dibo fun awon loye ke ran se pe awon councilor awon oloselu ti won ko yin lo kaakiri awon chairman lo ya won se se ni senator ni lu gangan ni eh no re bu lu gangan ni awon kan le san dibo fun awon oloselu kan le san sare tele te tun against yoruba nation atun ra awon kan san no ko ra awon jo tan against yoruba nation ne lu gangan na ni barapa ibarapa mejeje ko si ko ye ka re nkan kan to ma dibo fun lo se lu me e na sin pa yen ai wa an pa ye wa an pa di wo ko iki sunday igbo abi won pa yin bayi e n pa di wo ko iki sunday igbo o fe gbon te ni ma so lati e dakun e ba mi so n to da ni hello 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 eni yo se ma pe ti wa lori line ni hello hello e ku se sir e to ni e ma o yes sir yes ma mo gbo yin seri awon ara igbogun na ori won pe ti ma fi enu ori won o pe e la oro male ori won o pe seri Sunday Igbo don't grow the one grow quick. Only won't pay. Nítorí pé aláìmọ̀ kan ni wọ́n. Àwọn ìfọ̀ náà ń pariwo pé kí ni dé Sunday wá sọ fún wọn wí pé ọjọ́ méje ni kí ọba rádaràda mú. Torí kí wọn kó kúrò nílẹ̀ bẹ́ẹ̀. Ṣé bá blame ọmọ ọlọ́mọ? Kí làwọn ìjọba òṣìṣẹ́ aláàánú kí ni wọ́n ń ṣe? Tí ògùn ọkọ̀ pẹ́nu dákẹ́ sí ibẹ̀ tán lọ ń ṣèjọba. Ẹni ò kan rí ìrírí mi ò fún mi ìrírí ẹ̀. Láti ìgbà tó ti sẹlẹ̀ ọlọ́pàá kankan ò débẹ̀ sọ́jà kankan ò débẹ̀. Mo ní náà bá
Kosen to debe. Awon tan tun wa kora awon jo. Awon so oloye igbo to tun wa ka won yan jo. Won tun wa nde yesi. Won tun lo dibo. Subhanallah. Subhanallah. Say ya yin o wa je won lu gangan bayi. Se ya re o wa je won bayi. Iye lo je won lo bayi. Nitori pe kini en to ba ma se won lore bayi, abe to nse won lore gan na ma gbogun. O na ma gbogun. Ba je to nfi e mi ewewu fun won kaakiri. O fa won omo ati yawo si be. Won ki gbe pa ro ni se pa lo se gba pa lo sawo won ti ko gba ra won ri won si ri na ni o ni yen baye won dibo won di se ni ogangan lo yan ti ma dibo ma do lo ni o ti so ko ma ti o ti to ni gbogbo kan se yan ba nse laye eh ri ba se gi ori kale ba se gi owo kale bo se yi ni e di ma se sun afin oba won ni se a di ma se sun afin oba won lelu gangan ni eh a sun afin oba won sun afaye ma boya na sun oba gangan male awon le ni ton gbo awon lo ngogun wi pe Yoruba nation ni ko ma se se kini o ni se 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 re ko se ni se se e re ro le kiti lana ni gbogbo awon loselu won ti wa shock gbogbo won ti ne bp latana yen won ti ne bp awon loselu e re ro le kiti lana ni awon gbogbo ni ni se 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 ti lu ri ni ilu ko won ti ri yen se bo se ko ri ni ilu won ti ri yen ti gbogbo won yo ni ibanuje awon lori ibu eyan atawon to ko joba je se pe to ba ti soro baya bi to ba je anything ba o no ma run after life o ni yen o ebi ti so party to jale lo ko ti le baba. Naam. Awon alagbara ni ilu yen ton da ni ile amo na ma mu won koja. Amen. Pelu ogo Olorun. Pelu ogo Olorun. Olorun ma mu won koja. Pelu amen ya Allah. Amen ya Allah. Amen ya Allah. Stop it ojo ko da won gun. Olorun ma mu won koja. Amen. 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 Ask Olorun. Amen. Olorun ma mu won koja. Amen. Ni ko je no se so da sile ni ilu yen ton da sile ni ilu yen. Very, very bad. Ah, tin yan ba jori ahun. Tin yan ba jori ahun o ma ke pelu to sele nilu gangan. Why these people? Why people are so bad? Why these leaders are so bad? They are so wicked. Very, very wicked. They are very wicked and heartless. O se mi Olorun kokon ninu ikofon nu won. Se won wa gbo pe latoru won terrorize ilu gangan won pa won be ni na fi deploy olopa ti soja lo be ah e se won iya wa awon gbo pe lawon gbo ko ara be ni o gangan ni boko ara be ni eh awon gbo ni boko ara so ba le je ko soro be ni olorun ma mu won se olorun o le ko bi da wallahi amen pelu ogo Olorun. Yes sir, ese ma e pe fun wa so answer eleyi emi nso ile message mi won fe ko de lu gangan ko de gbogbo awon ma lu gangan ati ibarapa mejeje en ton pe mi e pe number to wa loju screen ni number to wa loju screen e da kan o ni ke o da ke so loye na npe mi o da ko loye Sunday Igbo ni wa npe mi number oju screen ibalapa mejeje alai more niyin so loye Sunday Igbo ni ko a je megari oni ko wa ma so de fun yin o ti yo en loko eru akoko eyin na ko ye ke yo en loko eru eyin opun ko wa se n to gbon nu yin koye ke constitute security aje ngbe ko yi mi mo en tin pe mi e dakun e pe number to wa ti mo print sori screen yen ni o
Naam, e ka san sir. Yes sir. I want like you to go tell sir. Yes sir. Sherry, awon eh. Olorun lo ma gba wa Yoruba. Amen. Amen. Te ba wo trend kan ni aye. Gbogbo baba baba e no ti on ti se o dibo lati omo do 20 something. Hmm. Te wa wo ni so. Gbogbo onu wa 31 32 at e ba je ti ma ha ti mo bi kai wa no. Hmm. Gbogbo inu te ni jo pa ju ko to se le awon ti o ja lo ti ba oro ikoko lo yen. Hmm. Tori mo ba ti pin. Tori awon eyan ti lu wo ta wa yi. Oyinbo ti e ba won para won ja ti ko ko ba chele. O ma gang up against me. Hmm. Yo da fun. Like ara won. Ṣugbọn wa wa together. Gbogbo ni America lo jagun mo de ni. Iroyin pa ile aye won ba won se story le. Hmm. Ilu yi wa won jagun ba bi. Hmm. O se lo bo se lo bo se lo bo se lo bo se lo. Hmm. Iyan kan wa dide. Ilu yi na ti fore mi ṣogbo owo yi. Ilu yi ti kan ti sele. Ilu o. Wa ni kan to le je so. Ilu kan kan yi. Na ji fore yin sogun owo. Yes, someone take you wa gba ta lo yi. Subhanallah. Adura lo gba omo yen pada bo se mo ko le dabi o. Ko le je eyan ma. Ah. Oju apo a ma joju ara ki le nso yi. Oju apo oju a ma joju ara. Owo ti gbogbo nkan pe owo o lo la lara. Hmm. Hmm. Oga o. Oye yin sa. O ti yo. Kokan se era baba e. Ni o se se wa yi. Nkan to nse de inu ile wa lo ti bere. Atori awon baba wa inu ile bayi awon iwa ti awon gba ipe a n to wu ye. Inu ile wa lo ti bere inu ti inu ile. Pe baba ti ya e won bi omo. So ko ni ma surprise. But awon yen ko awon danu ko tin kokan. Awon pokun lo niyan. Awon to ni won ba ti research inu won. Oye yin kon tele nkan ta n se. Kon gba to. Hmm. O lagbara o. Yeah. Ese ese ba ehn. Abe kelo mi na to da si. Ese ngan sa. All right sir. Yes sir. Yes sir. So emi ti mo so fun gbogbo o ma graye oni pe e ma blame eni kankan awon aralu gangan ni awon ni won kogun jara won o. Awon aralu gangan awon ni won fogun jara won awon oba won na fogun ja won awon oloye won na fogun ja won. Our leaders, our side, one of them, the canoe, the canoe, why is any binua? One bang, why join in noble, a cocoa? Say, eh, why band they became constituency? Security, Larry, Alay, Tema, Baselaro, Losa, Long, Ewan Son, Ewan Oloye, Sunday Bull, Ewan Wakoama, Soying, can be Lonia, Wama, so and Tio Luo, say the craziness. Bilonia, Koama, so and yet, Nin Kaka. Eni oni e o to lomo to lo si ke e won le wa fe le re ti ko wa ma so yin e wa lo dibo fa won oloselu an lo ndibo eh tani an dibo tani ma ku sori oro yoruba nisan ta lo yi o ku sori oro yoruba nisan yes e ka san yes e ku to so yes Tony or it can be so far. Yes, yes, about Dassi. But the God was sort of Kenyan, one sort of the saw, also hot up with Nora to have it. No, you look at Kenya. I'm going to go to the house. So,
Emi o ma salaye ma so fun opolopo awa ti aje odo to hello now where does the program. Hello? Hello? To. Hello? Hello? No. Ekasan. Ekasan. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Yeah. Because we are doing you.
Can you imagine? Se riba yen. Awani suru ara wa nigba ta won kan wa nu banu je o ti jeje ko ru jeje ni afin ko ma celebrate keni ko ko celebrate ni so ma saka more than 25 people ah pelu ile pelu property pelu property won ton wa njo won ton yo ninu afin olorun o la wa awa la si gbara wa awa la gbara wa le o awa la ma gbara wa le o a ni ti tori tawon yen se ka wa so pe boya a ni gba awa la gba eto wa ti be lowo won ko lowo won awa la ma gba laduru awon nigba tawon yan koda awon tan wa ni abroad inu banuje nla ni won wa awon kan wa awon wa la ni afin eyan 39 ni won pa ni lu gangan 39 eyan 39 ya wa ruka ya to ma wu mi lasisi e seun atowo mo se popo yin pa gba de won jo en yo abeeri won wa celebrate won jo laafin a le ni afin oyo ah subhanallah subhanallah e seun Eseun sir. Se ari bayen e woro. Se ari bayen. Awon kan wa no ofo ridi ilu. O wa no ofo. Awon kan si celebrate nile Yoruba. To ye ki gbogbo le Yoruba wa no ofo pata. Ah, o se ni laanu o. Ah. Awon ara ilu gangan kogun jara awon emi tun so
awon ni won kogun jara won alaimore ni won lu gangan ibarapa mejeje alaimore ni won so ye ki won ma dibo fun awon oloselu oloye sunday gbo aji gbo awon agitators gbogbo wa n pariwo yoruba nation yoruba nation yoruba nation ara n ta riri ta fi n pariwo yoruba nation gbogbo n ti sele re ta fi n pariwo yoruba nation o sibe sibe awon ara ilu gangan ton lo dibo won ton tele lo selu kiri won sare kiri won dibo ni ilu gangan to yen dibo ni ilu gangan selu gangan se bi to yen ti dibo ta ba dibo ni gbogbo ilu ko ye ki ilu gangan wa nu ilu ta ko ye ko ti ye ko si nbe ko yo si nbe rara ni ilu ilu ti mi expect hello hello an gbo yin. Yes, sir. Yes. No. Ah, I'm going to go in. You. I'm going to go in. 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 So pe kini se ko si odo nilu gangan ni ko sa won ode nilu gangan ni to ye ki won kora won jo ki won constitute awon security committee ti won ma gbase lowo ara won awon du ode ko lo sunday gbo wa ma so won se ri poponu ni won o ku ai ma jo ku so wo re won ti gba yin lowo awon ti nda yin won ti ba yin le won ti ba yin le Fulani lo e to wa reji ko ye ko ni o wa ma so yin e se ke so ba ba ni ko ko se pa on network because the network ngo pa ko won so that oni ke ro pa fe ra penetrate mo eh e se yin si jile ko je a recourse and now ah bo se ri niyan o mo ko to ti lost ni si yin ti ko to ba lo se ko se lo se awareness ka kiri yen awon ti won je ko organize community fun awon awareness ni to be fit. What I'm not the Japan, not the book again. Now I'm full of things. Only can go and not delete anymore. And not delete anymore. You won't get it anymore. Go down back, Mosota, considering a Ronaga. Ronaga, you can show up, you can get up. I won't look up to the game one. Because everything is to get a man. Bene. Bene. Shaker, he suffered what he wanted to come across it. Check it.
bo se ri niyan bene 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 Salaye mi kan fe so ma ro gugu awon ara ilu gangan ati gugu aye yoku aye yowu tele ko kan wa ba wa ile ni o oko ni o gugu awa odo ta ba wa ni ayika gugu bi ki ta ba wa e je akura wa jo e ma je ka sasun pi awa lo de ara wa o ko si security kankan lo lede to ma so wa o e ma je agbo kan le security kankan o security n benlu tan fi lo sun tan fi sun ilu gangan ma awon ara ilu gangan lori o soja n benlu mo so lopolopo gba pe security ta ni lati fi on ti wa ni awon soja awon olopa ta ni tori kan le ba ma fi won on ti wa ni o tori kan le ba ma lo won fun wa ni o ki se tori kan le protect wa o awa ni kini awa la protect ara wa awa ni ka protect ara wa ka si sora fun awon loselu ikani won o ikani won o ifu genius ni won o won are lati help wa o won are lati lo wa kan si dump wa ni o tabi kan to pa wa awa ni ka constitute ara wa awa ni ka protect ara wa awa ni ka gbara wa lowo iya yi o oloye sunday igbo ole aja oni roro titi ko so ojule meje papo o o na ni ebi ti e o o ni awon ara ati ti e o ilu te ngbe te le dara yin constitute ta tun wa nfi bread ko yin lomi obe ah o ma dun mi fun awon ara ilu gangan o o ma dun mi fun wa pupo o won jo yin loko eru tan e si ton fira yin so far ah awon yoruba ni nesisi ki jo ni le meji eleyi o ti jo yin lai mo ye igba eleyi to sele yi boya yo tun fun yo tun ko yin leko ni won ba gbadie e kan wa gbangban ke sare tele loselu e wa gbangban ke protect ara yin ah e ma fonu o e ko lele je fun gbogbo awon ileto atawon aluyoku ta tin san asun piye gbogbo awon tin so pe osogun kosogun an ka fe dogun le e da kon si awon agitators na da ogun eleyi le adan pariwo tawon agitators na da ogun eleyi le adan tofa ti gbogbo afin pariwo lo social media lele o gbogun ti wole o ogun ti wole o egun ti wole o se ki sogun leleyi se ki si ogun leleyi tan masaka awon eyan awon yoruba awon eyan wa e o ma se masaka awon eyan wa
se ki sogun leleyi se ru eleyi la ma ri la ma ma woran e o ma se leyin gba tan masaka won ta yo ba se son dukia e si pira yin ni joba ele wa lati so lati se abo emi ati abo dukia awon araalu se ru eleyi le ni ka dake ka ma soro si leyin oponu afa gbogbo te ni ka ma soro ka ma soro ka ma ka dake se ru eleyi le ni ka dake ka ma soro si to ma gbe ko yin assalamu alaikum e dakun e soro soke o assalamu alaikum wa alaikum assalam ple e ka so yes e ku eto sa yes e ma bro inbo ni awon mo tegun wa ngba ti sa ba awon te ku won ni challenge ah inbo na lo fa lu wa apa ka bi olopo o si ni ilu ni ona akukun benlu amade ko akukun benlu ah abe ri bi awo ma bi ama bi amatekun gba lo ngba ti won pa won o awon olopa nbe nlu ama bi gba lo o awon soja nbe nlu ama bi gba lo osun to ba kankan ni awon awon araalu lara e ma ri en gboro oda ibo ni olori Fulani oyo se ti wa bayi o governor won ah ma bi gbogbo won ri lo lu o ah ji gbo nkan kan o ni ti wa o as at for now o awo ti gbo nkan kan o won pa won araalu gangan na pa do pe ki Sunday bo ko ma bo ko wa gba won le ko ma bo ko wa gba won le ki sari awon te so last week ni pe amidi ki Sunday bo wa ti aba gara da so ma pa won po ki se gele alo gara da ko wa ni pe ki security ki Sunday bo wa ni charge agije to ki ro le oni sele bene lai ke wa ne kini tuma amatekun tan kan create lasan lasan iro lasan lasan ni sin bayi ole gara dam si gba e kana wa jigiri o ko fi jale o be ni ole ya are ka re fi jale o be ni o jigiri o ko da mo sinu ko na ko bo lu re ko da mo won si awon to le se na won ko ye kun wa won jade be ni ti yo baba ji se won ko wa won jade won ko won jofin ah eleyi gan yo yo te mu ki o sa ni jofin ko ko le re Ami o. Yeah, but bene alaafin ofojo ohun na die ni eh pe awon na governor body call awon o se ku je pe awon to je to ma fa lafa information wo ko ba ni information pe ko sele ah gbogbo aye e ma so ba ma gbogbo aye lo ma pe nkan sele baba o se wa ni ma pe nkan sele ti gbogbo aye ti ma e ti gbogbo aye gbogbo agbaye ti ma olorun ko dariji mi o baba gan e ba e ka na ka aye yin sa saye ye ti won saye ye e ja gbodo ni sympathy fun mekunu agbodo ni sympathy fun rawa na
Yawala se kan pa. Se won aye bene si to le so mo se ba se ri eto wa leni mi ni pe awon ara ilu gangan ni won kogun jara won o eleyi yo ko won logbon eni eleni lo rally o lo o ba oro yoru ile yoruba lo o tun de loru e tun pe latago meji oru pe ko ma bo nilu gangan hin se fe pomo olomo ni se fe pomo olomo e fe ka won obire awon eyan ri jere ti e na ni hin se ku yin ni ko ku ni o ti gba yin lowo an fulani la koko eh ti ko ye keyin no constitute keyin no mura hello hello sir yes e ku se sir yes olo ma fun ise o ami o olo ma ba mu eh pa afa olo na pa e wo to le nso afa o yes olo ma na ko da e de so na ro yin kan because I'm one of your follower yes sir so ma so e so na ro yin kan gba kan gba ti oro o ti kini e le ngba yen ti won pe ojo ro sunday go pe boya ko ma lo si sara gogo ko ma lo ko kini kan to be lo le eh siriki won gba yen so ti bakede governor of state to n ki to n coach of 1999 years all the time o ta se so pe oro pe ko le le oro life na so ni bayen bene so mo ti no e se bu de so ngba yen fa e pa to pe je pe se ni won te wo ru won wo ru awon kan ta won wo be se video won yi won mo pe ru ye gbo si leyin nkan ti o da nkan te ri and then yes yes e je ka gba e mi la won pe to wa ni bi yen ba won to n dibo fun de wo ni na niyan se n pa lo ngo pe so gbo gba yen te te se n se video le mo le mo gba yen bene won ri se won ri won ri won ri but won but won se me ko ni bene so now is it now e wa won ara ri tun yen si e won ri se won to gba de du ki an gba to gba yen to se be to si now to ba je pe Fulani kan ni won pa beyen Makinde at the border ati ma coach of United bye bye en tori e ti daru eh eni ori re ti daru to pre governor yen at the border ati ma coach of United eni ori re ti daru ikekan nu won o ti soro lataro e gbo nkan kan so nkan ni news lataro eni ori e ti daru so to ba di gba ti kini e lo mi gbe lo to a ti wa pa won ko bere le ta gbo so mi a ma lo coach of United na e won olohun hmm so for me she make dey here to won coach you for am dey bayi pe flat dey pa wa n ba o pokin ba flat dey pa wa do pa enzi she ko le coach you for e to ba fe pe wa ori number ta pin sori phone ori ni me kini ni ke pe wa si so sir say ni gbo in potential ni mo pe eh olohun gan o lowo so olohun dey mo pe gbo e te ju fun dey dey porta yi e te toro yi won ni because gba ta yi won so won to fi so fun akore leyi eh afa ta ba wa so ra gbo sin lenu eh baba ra o ta ba wa gbo sin wallahi won duro report sin opolo yo ni joba eh now bu mo se nu to de je won ni pe awon ti ko awon ti won ati awon ti ko won lo soke okun won o ko boya kenera se ri o si se ri da mi eni kon lo ko ma ku ba opo kon gba mi o lo je won ma kede apo mo fun won ni wa clean clean o ja a ma kedu ah clean ja ba o ma lo je ni ja sa omo lo mo se iko sinu ku mi ba yen ko na wa ra je ko sin Thirty-nine people. So, you look at what you lay, Seriki won. So, Seriki and one would be okay. And now I'm not really Barbara Mosa.
Ìsọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí. Ẹ jẹ́ kí ìtùtù ẹ̀sìn yẹn dé ǹsìn.
ta ba soro esin nigba ti ilu ba tu ba to tu se a wa ma soro esin gba na ki sa ko ila ma soro ebi to eyan ma soro esin ni tan ba kopa na tawon fulani ba tan ba boyan ni bi e ba tin se waasi ni bi tokun o ti ba le tan ba bere si sa won omo lomo bi te tin se waasi en ti o se waasi nigba ti ilu ba tu ba to tu se ti o si payin keke pe fulani nbo an kan ko du jalu la gba do ni fokan ba le pa fe se waasi faranu la ne fokan ba le pa fe lo kirun masasi ta ba tete mura lori oro to ba ye enikan ko ni lo masasi lo kirun ma Corrupt. And sir, yes. Molosi badagi. So one person who was badagi which is mobile. If I'm only a badagi, the original priest I'm also one that I want to have more. More badagi she put to motor. Take more commoners badagi. The badagi generous badagi. Ah, he don't do a badagi. So the badagi we don't do anything for now. We put down one jam here. I'm all with you. She move over you. More badagi gentleman. Answer me, me alone here now. The badagi. Money could die in Zilla Munia. One Nigeria constituency from 1 to 5 bag of rice. They can carry one person with the doctor who don't know. I'm possible because I would not do what I say. I'm going to go along with me. But what's it going to be? Yeah, if you want to come here, we can look at it. So, my gun, when you walk with me, you can open one by the way. Only a low officer. Only I see the way you are chatting to my boys. Only, you know, we are one. Money of gun, Munia. Fi awe na ko awon ma re ma fado ko awon ma re to ba je pe gbere ni wo ma sin rada mo ra si ma je ke yan kan ko gba ire owo re danu ma je ke nikan kan ko gba ire owo re danu nto ba mo ngba ba de waju olohun olohun ma bi o se sidaju oni kaluku sugbon to kan nti kan bembe ti mi ma so fe pe fopolopo yan ni pe ma te to eleto male nto ba ti fe se ma je opa omo niyan lara gbogbo nko nto ba fe se ma je ko pa omo niyan lara si je kaarin wa tolohun ogun gbogbo yoku to ba ti se nti o pa omo niyan lara to te eto omo niyan male to fun eleto ni eto re to je ogun ologun matiti e ah taarin wa tolohun si gan gbogbo n to ba fe ma se ma je kenikan ko bari owo re danu
to ba je passage lo ma se lo ma je ma je to ba je pe o se lo ma we to ba je pe adura lo ma gba to ba je pe to ba je pe ki adura lo ma se to ba je pe awe lo ma gba gbogbo to gbogbo ona to ba le gba lati fi ro ara re ni agbara togun to wole yi ti o fi ni gbe olo mura si o won je kenikan kan tan o eh ko sogun kan na fe pe ogun ogun ti wole already o sawon agitator ni won pe ogun eleyi to ogun tan fi jalu gangan sa agitator lo pe yen wa yoruba nation yoruba nation awon loye gbo sunday gbo awon eyan wa lo si ekiti lana e wo peaceful rally san ja nbe san pa yan nbe san pa wusa san pa fulani se won pa wusa san pa fulani kankan san ba yan kankan ja won ton de be ewi of ekiti to pe ra re ni oba dedenrin opona o ti gate mari won pa awon eyan o ti gate mari opona en ti oye loba eru tan fi joba eru eru ni won fi joba lekiti o ti gate mari ko jade sawon eyan thousands of people more than 100,000 people dedenrin ti gate mari eru a feru joba le eyin are ekiti e lo ba o won wa so so gbon bi e wa ta oja oja de osigeti le o tun se adu afolo sunday gbo ta le ta ni ewi of ekiti tin ti gate mari ta ni olawo lo ni owo wo lo ni ipo wo lo ni tin ti gate mari fun ta ni iyi atore tolorun ti ko fun to ti ko le oloyin sunday gbo lo le ni o ju ipo to wa yen lo ori re o pe ori re ti daru o se en to se la na yen bi menu gbogbo se ki so ba ni gbogbo bi to loyin sunday gbo nlo ni ti won sadua fun ti won gberu kere le lori o wa ti gate awon opona eru ni won fi joba lekiti eru won fi eru joba lori awon omo won fi eru lasan lasan joba lori awon omo opona oba opona oba won wa ti gate ti oba si le gan ta ni ma order pe e da kan en tin be legiti en to wa nilu mi ki se en tin mi ogboro ma ri ka to nburu o wa nu afi o wa order ka ti gate won wa ti gate pa mata ni o ye awon eyan wa lana telegan loku opolopo awon oloselu won ti ne kini won ti ne bp won ti ne bp bi buhari lo se kiti lana ero to jade le lana yen won a le jade fun buhari ododo oro mo so fun yin ero to jade fun rally lana won a le jade pe buhari wa se kiti lana won a le jade to ba yen nitori buhari e wo masses ara ni awon eyan iya nje awon eyan omo olooma tun wa de oloye san doju gbo o tun wa foru wole o wole bi ago meji oru e tun wa npe la ago meta ko ma bo nilu gangan aye yin lo e fe pa omo olooma danu ni se pa danu ni se pa danu sibe na e kuku moore ohun alai moore ni chairmanship election te se nilu gangan awon chairman te yan wole awon loye ke pe ki to le sunday bo loye ke tun ma da lam ko ma bo nigba ti ya nje san chairman ten lo dibo fun me lo nu won lo wa yo ninu wahala te kora yen si nigba ta won fulani terrorize yin se bo lo sunday gbo lo wa ti lu gangan o lo ba nle awon ti terrorize yin lo awon fulani ti fi ya je o lo ba o ba nle won lo o wa le won lo tan o ko ya fun tan awon ajoba n threaten re se bibi la to fi bisu pe ki se en le so fun ko ba nle han fulani lo se fi bisu omo olooma leyin ore yin awon oloselu tun wa ba nse meeting oloye sunday gbo tun pada wa lati wa ba nle awon fulani yoku lo se jade so oloye sunday gbo se kiku se o na wa ara re o fi emi ara re lile nitori titi eyin alai mo ri randan yi eyin alai mo ri randan yi awon to ku tawon te awon odo wa awon ogo ojo ola te kan fi ku yin te kan fi aimakara aimaka ati iwa odaju te fi iwa odaju yin iwa je banu iwa self center iwa temi ni kan moma awon ogo awon odo bi temi te kan fi ti koba ni dun mi fun
tawon iba salai more ni so yan so ye ka ri enikan eyu enikan ko da ta ba ri eyu enikan to dibo ni ilu gangan o yan so kupa ni gbogbo ibarapa mejeje ko ye kan se nkan kan mi ju pe kan ma pari wo yoruba ni san lo gbogbo ibarapa mejeje ko ye kan se nkan kan ko ye ki election kan kan ninu awon to ma to ye kan ma saju ogun pe ah ko si to ye ko ko si election ni ile yoruba ne lu barapa wa ibarapa mejeje kan won kora won jo kan ma pariwo pe ah ko sogo wa gboro ko si election ibe na ti wa si election chairman won wa ndibo won wa ndibo o ya mi lenu ah asala imore ni e wa wa imore yi e won te fi fa lori ara yin awon ni oloyin sunday igbo to lo n ba ran o lo si fun won o ah ni ni e ma sore o ni to lo n ba ran yin oloyin sunday igbo awon ni so pe ke ma sore mo tori pe money amela so le anfali nafsi gbogbo re ta nse e se fun ai e ma te ba wo awon te so re fun e ni so re kankan mo lo isande gbo emi nro yin mo beyin eyin e ma se tin lo bolon se rin a ni ni ke ma se mo awo ni den lowo ko tori pe ore te nse yen e se fun won te ba wo awon te nse fun pe awon le nse fun se pelu ran dan dan ta nse yi awon amore su ni nse awon ti oye ke yin o so re fun sugbon e ma wo yen e ma wo ran dan dan won e ma wo wa won tolorun ba fun lagbara lori ilu gangan tori pe oju ti ore mi oju oti mi alai loju ti niru eni be ti ya ba je omo yoruba kan gbogbo le yoruba ni yaje tori idi eyi e ni wo iwa imore ti nbe lara won eyin e ma se titin fọlọrun olorun ma bi o se san lesson sugbe ma reti asan ma reti pon ki ku se lodo awon alai more won won yo awon eleyi awon more o te ba reti ku se lodo won e ni sore fe nikan kan mo ninu aye to ra alai more ni won nto yan fi san fun yin ko lo la fi san fun yin gbogbo tan so leyin la ngbo won so leyin a tun ri nu se si won a tun lo dibo fa won lo se ilu awon alai more awon awon ika eyan eh awon ikayan amore su ni se sugbon oloye sunday igbo e ma wo titi won imi be yin imi ro yen ma wo titi won e ma se tin fọlọrun esin lọn latara won esin lọn latara won olore la mo esin lana ore me kun la mo esin lana leni na olore la mo esin olore ore me konu o ni ye eyan tin tin la latara yin e ma wo titi won o e ma e continue lati ma se tin lo olorun o san yin lesson yo san ko ni jengbe. Hello. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ave gbe ko ni mo ni. Yes sir. Oh, eh pele sa e ku to sa ba ma pa tu pa fun ro. Amin sir, amin sir. Allah Allah wa ba sa para ni so so. Amin sir. Amin sir. Ah, o ki o sele le ni ko ni mo fe so po tun to tun sele po la sen wa. A brief one in one bad video that you know. Oda. Alago ko beto mo ko be ko so ni pe mo fe mi o soro yi ni so popo ya ituna ti ja o. Sugbon mo fe ki awon eyan wa to je musulumi bi egbe yin to je bi awon afa ko ko ni lowo se ko nsin. On the water, the job, on the so. Ẹlẹ́kẹ̀ẹ́jì bẹ̀rẹ̀ ẹlẹ́kẹ̀ẹ́jì bẹ̀rẹ̀ ẹwẹ̀ ọgbọ̀n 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 ọgbọ
Wọn a le se se won a ma lo kakiri oride de kakiri ni won prefer kan ko owo kan ko pamọ kan ma na pelawon won a le se subhanallah wallahi won a le se tabi subo sinu e o o eyan to ti ku patapata bo awon ti ku patapata bo pelo lo o pelo won ami be ni won lo ti do ro won lo lo ti pere ki se to ki se ko ko se ma ki de ni ko gbogbo won ni na sa ma travel kakiri ni se won ri pe won se won ni gbogbo ilu o wa ni gbogbo country ni ka ni won ni won a le se ami kilo te tanu kilo da won a fe ko da won a fe ki da that is the reason why we are clamoring for Yoruba nation won a fe ki Nigeria o da won a fe ko da o Bonnie, the past panel, two panel, you have a couple panel, two legs, put you up for a father, put you there. What is power not too far? What I was thinking about here. Then, for sure, she has to come up for a battle. She didn't come up, and she started for a time when you saw it. The one that's just a good vanisher. The one I want to get a party sitter, therefore, yes, a sitter, never be sitter. Put yes, a sitter. What is nothing you can do about kidnap woman in your car? Need rainbow as I put him or so you all thought you said that you 15 years, nothing investigated. You don't want to open by the door. You don't want no one in the investigation, no one. Even if you have to say that I can't find your friend, or you got yourself in the air, government, but I'm not going to go to the government. Ana ti so nkan kan lo intele to sele ni gangan se ati gbo nkan kan lenu government kan se federal government san react lori e se se ti react lori e nta ti nkan kan se kini o ti build kan to no ni UK nta kan ti kini se n to mo bayi tawon try lati panu e tawon opolopo yo sa fun be koi keke Coin de bé. Basic. O dubelo. O dubelo. O dubelo. Ami.
I'm going to go to the house. I want to tell you. Tori pa won elesin bisile dasin kan se lawo wa ni ba won lawo wa ni dasin kan yen asaka fula se kina de ti kankan so ni no ni pa kini se bi humanity comes before religion o se ri ni an now eh awa soro awa gbi esin saaju humanity won gbi esin sori humanity eh won gbi esin sori humanity se ri nigbati ti o ba si ipayin keke ti fokan bale ba wa nilu lawa gbi o fokan bale ninu ma sa si pa fe lo kiun Olorun te ba kinu e gboro ro nkan kan mi e gboro se eyan le ma kinu mo sa si nisin ko ma ro nkan kan mi ko ma ro pe ya ori irun to wa yi o han ni wa bogo mo be le ve sin lohun pelu fokan bale lai ni ro nkan kan mi ko kan yin ma papo Yes, sir. Ah, ni tori awu jare ki to tan lenu o. Ta ba tin se ya la eja ma si ya ya se o eja moju to ra wa o. Ona to ba ma. Po fi ma wa so fun ra re ti si ma je daada ti ma ri be. Mu ra si. Ma je ke eyan kankan o tan e pe ko junu o. Ma je ke eyan kankan o tan e pe ko sonu o. Moju to ro ara re, moju to ro aye re. Ogun ti de, ogun ti wa, ogun ti wa o ti wole Yoruba. Ogun ti wole Yoruba o. Emi awon kan lọlọrun lu gangan yen o aburu oni keni ko kan wa tomo tomo o gbogbo to ba jadu a lo ma gba daada to da oloju mura si to ba jawe lo ma gba to da oloju mura si to ba ti je pe gbere tabi awon nkan ifokomo ta bo se lo ma we to da oloju mura si olorun ba ni nfase si nkan e nba gbadu ana olorun ni o fase si e nsin gbere olorun ni o fase si e nba si ose olorun ni o fase si e nba awe ta ni ogba olorun na ni olorun ni da eni ko kan wa kun da wa dabu kata wa olorun ma duro ti wa yo ma se daada fun wa o a ma ba na olorun pade e o iso olorun abo olorun yo ma fi so eni ko kan wa yo ma fa abo re buwa la haula wala quwwata ila billah gbugbu awon ti sere na sele si nelu gangan olorun da ko ma pa bo se won ma o ma ba fi so re so awon to ku nelu gangan na olorun ma ba wa protect won sugbe yin na e ma ya lai mo re o e ma ya lai mo re ma o e ma ya lai mo re ma e si sora fa awon oloselu e sora fa awon oloselu e make sure pe n clam of yoruba nation ke si se kini ke si se ra yin lokan ke constitute security laarin ara yin awon ti o ma gba se losan awon ti o ma gba se loru awon ti o ma duro lenu bode awon ti o ma duro lojugbo e constitute committee ti o ma lo ti o ma bo ka si se be ka kiri gbogbo ilu eleyi ni o a le duro nduro pe olorun ba o so wa ka wa lo ma sun ka ma sun latale majuma yo so wa awa na so ra wa o nigba ta ba so ra wa la wa fi gbogbo so li olorun lowo subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin ma assalam